Baba God shower me your blessing, but I know say you will carry me to up. Ọ̀zù mi ló ṣe kókó, mo sì máa ra mọ́ọ̀zù. Ẹnu kò ra mọ́ọ̀zù, ọmọ ìyá mi máa sùn. God shower me your blessing. I don hustle, mo mọ̀ pé wàá gbé mi lékè. Baba God blessing mi. Ó ti hustle, ó ti wá sùn mi. Mo máa fi hustle mi ra mọ́ọ̀sù o. Baba God shower me your blessing. I don dey suffer, bàdìkà dey sàlà. Enemy ṣe apá. Hustle mi ló ṣe kókó, mo sì máa ra mọ́ọ̀zù. Ààrẹ ò sáfara. Ẹ dákun. Àlejò wo ni wá nílùú yìí? A sì mọ nílùú tá a wà yìí. Bá a ti wà yìí, a máa ń jẹun, a máa ń wẹ̀, kódà a máa ń sùn, a máa ń rìn bí ènìyàn. Ṣé rí pé èèyàn bí ẹlẹ́ran ara bíi tiyín làwa náà. Àmọ́ àmọ́ bí tá a wà yìí ni a sì fẹ́ kẹ́ sọ bí tá a wà yìí fún wa. Èmi àtàbúrò mi ṣe fẹ́ rí wa. Ìlú tẹ́ ń wò, ìlú báyé ṣe rí ilẹ̀ wà yìí. Ìlú báyé ṣe rí. Ẹ̀yin bí ọgbọ́n la wà yìí bí àbí. Ìlú Ìbàdàn. Ìbàdàn níbí. Ẹ ṣeun. Ẹ ṣe gan. Ó dáa. Ọ̀ndẹ̀ orin adó orin adọ́là. Ọmọ lọ. Ibi tí orí bá gbẹ́sẹ̀ rè náà lẹ́sẹ̀ ó dé láyé o. Àmọ́ mo dá mi lójú pé ibi rere ni orí yóò gbẹ́sẹ̀ wa rè o. Bá a ti wà yìí, àwa tá a fìlú wálẹ̀ tá a wá sínú ìlú onílù ká lè bá níláárí ká lè bá jẹ́ èèyàn láyé ibẹ̀ là ń lọ o. Àmọ́ mo mọ̀ pé yóò ní ti ẹsẹ̀ débi tí ò dá láyé o. Bọ́bọ̀ òkè bá fẹ́. O ò gbáriwo kan. Àkàndá ò bóyá pé kò fi ẹ̀yìn ọwọ́ dà á. Ó dáa náà, ẹ ṣeun Elédùmarè. Ẹdún bẹ̀ kà ní ẹ̀yìn ká burúkú yìí. Ìkúnlẹ̀ abiyamọ o. Ibi táyé yóò bàjẹ́ sí náà rè. Pẹ̀lẹ́ arábìnrin wọ́n fipá bẹ́ẹ̀ lájọṣepọ̀ kọ́nù. Bọ́ọ̀tì máa ń ṣe nù. Àbúrò mi àbúrò rí ni. Wọ́n ti fipá bá lájọṣepọ̀. Ṣé yìí dá? Pẹ̀lẹ́ má sunkún mọ́. Yá pẹ̀lẹ́ o. Pẹ̀lẹ́ o. Díẹ̀. Ẹni ẹlẹ́ni. Ṣé yìí dá nìsín? Nígbà tẹ́ mú obìnrin olóbìnrin tẹ́ ẹ fipá bá lájọṣepọ̀ láì ṣe wípé ó finú fídọ̀ pé kẹ́ ṣe. Ṣé yìí dá? Pẹ̀lẹ́. Bó o bá délé ìdájú pé ológun torí ohun tó ṣe yóò dá o. Àwọn ló dé jìyà wọ́n jìyà rẹ̀ dandan ni wọ́n jẹ́. Àbúrò mi. Ṣé nǹkan tí ń bẹnu ayé rèé? Já lọ. Orí ló ń wá ń ṣẹ́. Ta ló jẹ dáadáa jùrù? Owó lówó ni. Kúrò síbẹ̀ wá! Torí ebúkú làwọn tó ní ẹni. Ṣèbú ń parọ́ fún Adárẹ́bí kó sọ́wọ́ nínú ilé ni. Ẹ̀rù ló bá mi owó lówó ni. Kò ní ká fún ẹ. Check owó yẹn o for your balance. Ògùn fẹ́ pa àwọn tó ní ẹ ṣá. Inú máa ń gbé mi o. Gbà mí confirm. Ó pé síbẹ̀. Ó pé next time. Tó lè bá ti wá bẹ́ẹ̀ lálejò ó ń parọ́ fẹ́mi o. Àlàyé next time tó o bá tún parọ́. Ẹ̀tọ́ tiwa la wá gbà o. Ọmọ ìyá mi tí o bá ṣe bá kí n pààyàn lọ́jọ́ Friday. Ìjẹ̀bi fúnà. Ó yá gbé lẹ̀. Mú un bẹ́ẹ̀. Ẹ má gbé lọ wá. Ojú lọ rẹ̀ fẹ́ káwọn tó ní ẹ ṣá. Lórí burúkú ní ẹ ṣá. Mú un bẹ́ẹ̀. Èmi bàjẹ́. Owó lówó. Alágbèjà mi. Owó lówó tèmi ti bàjẹ́. Ibi tí orí ràn wá náà là ń lọ. Gbogbo tó ṣẹlẹ̀ nílùú wa yẹn. Ewu ọ̀tún ewu òsì gbogbo ẹ̀ ti fi wálé ó ti lọ. Ká bẹ̀rẹ̀ fi ṣayé tuntun báyìí.
ìgbésí ayé tó tàṣì. Àkàndá ò àkàndá ò. Elédùmarè ń bá Wọ mi apá sọ. òsì rẹ. Ibi tí mo rán nù. ìyẹn bí báyìí náà àbúrò mi ibi lè lédùn màgbé wọn wà wá. ilé ìtẹ̀ wa rẹwà. ó rẹwà onífẹ̀ẹ́ rẹ̀ ọba òkè mọ tó dáa fún wa ní. bẹ́ẹ̀ ni ẹ jẹ́ Yálò. Àkàndá ò àkàndá ò. Kò tí ì tó àsìkò. Fara rẹ balẹ̀. ẹ kú iṣẹ́ mà. kílẹ̀ rí. Mi èyí nǹkan sà. Mi èyí nǹkan kan. ẹ káàárọ̀ sà. Ẹ ká sà. Ṣé mi àtàbúrò mi bá ṣe wà yìí? Àjòjì ni wá nílùú yìí. Àbúrò mi sì ní ẹ mọ̀ pé òun kàwé díẹ̀ pé ká wá sí gbòòrò ká wá wọlé nítorí àwọn òbí wa fi wọ́n lẹ̀ sínú ìlú ọ̀nà lọ́sì fún wa lórí ká lọ gbalé sínú ìlú ká máa wá yọjú sáwọn ṣàwa ń wálé tá a gbà ní. ẹ fẹ́ gbalé síbí. Bẹ́ẹ̀ ni. ó dẹ̀ wí kẹ́ ẹ gbalé yìí. ilé ìtẹ̀yìn lọ́rùn Ó dáadáa. tẹ́ wa lọ́rùn dáadáa. owó ńlá ni mo ná síbẹ̀. owó ńlá ni mo ná síbí. owó lè àti ẹjẹǹtì àti agirímẹ́ǹtì àti tẹ́nàtì fì gbogbo ẹ̀ fì 100,000. 100,000. bọ́dà ní bọ́lá àti àwọn ìlú. Àárí. lówó tó tó bẹ́ẹ̀. Àkàndá ò àkàndá ò. Béèrè fún àkáǹtì nọ́mbà rẹ̀. kéde Kí èmi kò sí ọkọ nǹkan mi sà. pèsè. Kí n sì pèsè síbẹ̀. Ẹ dákun ṣe ẹ̀ ní àkáǹtì. ó múra. A fẹ́ gbà báyìí ni. ẹ fẹ́ gbà báyìí. A lọ ká padà. ilé wa yàrá wà lé. ilé wa Ó yá. 70 62 87 80 88. Báǹkì wo ni? ó pè mí o. Ó pè. Abe bank ni. Ẹ yẹ̀ wò. ọmọ fẹ́ dùn ó máa dùn lóòótọ́ ọmọkùnrin fẹ́ gbalé lóòótọ́ o ó fẹ́ gbalé ó dà wà lọ wọlé owó tó bá ti dún ọjà ló kù owó ti di ọjà ló kù wà lọ wọlé ilé tó darí pé mo kù. Ẹ mú ó kẹ́ wà lóòótọ́. Ó kẹ́ wà. sá èmi nìyí. ẹ káàárọ̀. dáadáa. ọjọ́ ìwà rí bá kan. bọ́dà mi mo ti ẹ̀ lọ́wọ́ kan tó lọ sọ. òwò ètò ọ̀rọ̀ ẹ̀sìn yìí. àbẹ́ ìpínlẹ̀ bá ti wá change bọ́dà àti jẹun tó wùwà àti wọṣọ tó wùwà wọn kálukú wa náà ti bọ́dà mi ẹ̀yin ni mo bá sọ̀rọ̀. mo dáhùn náà. kílẹ̀ wá ń wò. àwọn aṣọ lásìkò àwọn aṣọ lásìkò mọ́ rántí. òun ló bára lára mórí yóò bára lára. ìgbà tẹ́ sọ̀rọ̀ náà mo ṣe fọwọ́ bẹ́ẹ̀ tán náà ni. mo rí ọ̀rẹ́ mọ́. kí ni ẹ̀jẹ̀ bíi ti báwo. mo dákọ̀ ẹ̀jẹ̀. ilé ẹ̀sùn ẹ̀jẹ̀ nìsín. ẹ̀jẹ̀ tí mo mí ìhò ní understand. mo ń bọ̀. mo ń bọ̀. níbo lẹ́ ń lọ ṣé kí n tẹ̀lé yín. má tẹ̀lé mo fẹ́ sáré mọ̀ kàn. kẹ́ ẹ má pẹ́ o. bí mo ṣe ń lọ yìí mo fẹ́ lọ gbà ṣe ìlànà ọ̀jẹ̀ kó bọ́ sí i. ó máa bọ́ sí i ọ̀nà ìjọ máa bọ́ sí i. ọ̀jẹ̀ kó bọ́ sí i. ọ̀nà jẹ́ kí iṣẹ́ rẹ̀ bọ́ sí i. ọ̀rẹ́ ṣe jà rẹ̀ ọ̀nà jẹ́ kí iṣẹ́ rẹ̀ bọ́ sí i. ó ti ẹ̀ ti bọ́ sí ní láti ṣe gbogbo ẹ̀ ó ti bọ́ sí i. ok ó dàbọ̀. irú òṣìwò ni gbogbo ilé báyìí. iṣẹ́ tí mo ti plan. irú gbogbo kí lè lè báyìí ọlọ́run irú kí lè lè yìí irú kí lè lè báyìí ọlọ́run. tí mo ti plan fún. Iṣẹ́ tó ti plan fún. Ta ló mọ̀ àti ta ló fẹ́ sọ fún? Nínú òkùnkùn ni wọ́n wà, nínú ilé tán gbé, nínú ilé ewu. Omi tó fi wẹ̀ kó tó jáde ńlé. Omi abàmì ni, omi àìríṣe. Ẹnu mi kọ́lẹ̀ tí máa gbọ́. Àbí kí n wí ni? Àkàndá ò àkàndá ò. Kò tí ì tó àsìkò. Fara rẹ balẹ̀.
ọwọ́ mi tó ti bà wọ́ nítorí ní ṣe fún ọ mo ṣe fún ọ nítorí ní ṣe fún ẹ mo ṣe fún ẹ yìí ọwọ́ tí bọ́ bẹ̀ ọwọ́ tí bọ́ bẹ̀ ojú gbogbo yín ó sì máa rí inú ilé inú gbogbo yín ẹyọ kọ̀ọ̀kan nímọ̀ ṣèdájọ́ yín ẹ fẹ́ gbà lọ́wọ́ mi ọwọ́ tí bọ́ bẹ̀ ọwọ́ tí bọ́ bẹ̀ ó ṣe orí inú gbogbo yín nímọ̀ fi kọ́rọ̀ jọ ó ṣe lọ́nu tẹ́lẹ́mi kíá ọwọ́ tí bọ́ bẹ̀ ọwọ́ tí bọ́ bẹ̀ ó ṣe yóò rí inú bọ́sùmọ́ tí bọ́ bẹ̀ ọwọ́ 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 tí bọ́ bẹ̀. àánú mò ń rí gbà ọmọ aládé ọ̀kín. farabalẹ̀ owó ilé rẹ owó ilé ó ti tán. ṣé ìbọ̀rọ̀ bàtà là ń bẹ́ẹ̀ sọ àlówó ilé ẹ̀ ó ti díù. abíwẹ̀rẹ̀ wa abíkan á ṣe é ní. ebi olóòlù láwọn ẹ̀gbọ́n lókè òkun tán fowó ránṣẹ́ sí ẹ owó ilé alówó ilé ẹ ti díù. àgbọ̀ a máa lò kíni ká tó má gbowó lọ́wọ́ rẹ ni owó dà owó sáà làwọn ẹ̀gbọ́n lábúrò tó náà máa ń fowó ránṣẹ́ sí ẹ owó ilé ńkọ́ owó ilé. ó parí a ní bá a béèrè owó lọ́wọ́ ẹ̀ báyìí torí Ọlọ́run iye owó ilé kò san owó iná kò san. eléwo alákọ̀rí. láì làkúta láì lọ kwari gbára ní ro mí tó dé. ẹlẹ́rẹ̀gbẹ́ òun rànù ó sì ẹ̀jí látàárọ̀. àkúrin tá a ṣe náà wíwá ń para lọ sùn jàre ojú ọjọ́ ló dọ̀ọ̀dù. lọ sùn jàre alákọ̀rí ojú yẹn rí tó nú ilé yìí. mo kí gbogbo yín lọ́kùnrin àti lóbìnrin wọ́n ní ìlú tí ò sófin ẹ̀sìn ò sí ń bẹ̀. òfin tó ti wọnú ilé yìí o mo lè fẹ́ kẹ́ tẹ́tí kẹ́ gbọ́ dáadáa ẹni tó bá ti pawọ́ padà mí lójú ó fẹ́ rí ìjà mi nìyẹn o látàsìkò yìí lọ. ẹnikẹ́ni tó fẹ́ pọn mí nídìí kànga yìí ó gbúdọ̀ bàtà sílẹ̀ ni o. ẹ̀yin lẹ́mọ̀. ẹlẹ́ẹ̀kejì látàsìkò yìí lọ wàhálà a ó máa jí láago kan. ṣé láago kan ọ̀sán. aago kan ọ̀sán báwo aago kan òru ni. fún kí ni. tí ẹnikẹ́ni bá ti jí láago kan òru yẹn kó sáà ti forí balẹ̀. forí balẹ̀ fún ta ni. ẹ má bí mi lẹ́jọ́. so ẹlẹ́ẹ̀kẹta ẹnikẹ́ni mi ò gbọdọ̀ rí kó wo gíláàsì nínú ilé ìmọ̀ tó ń jẹ́ mírọ̀. ẹnikẹ́ni ò gbọdọ̀ rí gígí nínú yàrá ẹnìkankan nínú ilé ń bíbá yìí o ọ̀rẹ́ ẹ̀sẹ̀ tó bá ṣe bẹ́ẹ̀ èmi àti ẹ̀ máa jọ mú nǹkan lẹ̀. ire o. láwa nílé báyìí. bóyá òun ni láńlọ́ọ̀dù kejì láńlọ́ọ̀dù àkọ́kọ́ ti dìde lọ òun náà dìde tí wọn tí wọn fẹ́ fún ọ sí wo bí ẹjọ́. ìṣẹ̀lẹ̀ irú ilé wo làwọn máa gbàgbọ́ báyìí ó ṣe tí wọ́n sùn. ẹ̀gbọ́n ẹ̀yin mo fún làtẹ nǹkan ẹwọ ẹsẹ wò mí ẹsẹ wò mí báyìí olórin ni mí kó sówó tí mo ti máa ń kọ afrobeat ni o hip hop ni o mo jẹ́ ìdánwò tó ń láti fún ìwà yìí tó fẹ́ kọ ìyẹn fún ẹ̀sìn máa láìpẹ́ tó máa bí ẹ̀sẹ̀ máa rẹ́pù ní náà ẹ̀yẹ́ kẹ́ kọ́ ní ogún ẹgbẹ́ ti yé wake up in the morning. mi ní ṣe blessing ti skid ọmọọba Malo Jensen baby sharas àwọn tèmi nínú trenches àwọn rich kid pẹ̀lú àwọn fresh kid we go make it to the top inshallah lazan kus latan. mo dáràn ó di ẹ tí mo ń kọrin fún látẹ̀ kan bọ́n máa ń rí wọ́n lè yí náà production kan náà mo dé máa ń rí dán máa ń wọ̀ kiri wọ́n lọ ń wé sẹ́ra jì mí látẹ̀ kan ọlọ́run àṣàánú wọ́n ti.
pẹ̀lẹ́ ẹ̀yin mi. pẹ̀lẹ́ wo jáde máa lọ kò sẹ́ni pọ̀ tá a fẹ́ pè pẹ̀lẹ́ dìde dáadáa pẹ̀lẹ́ dìde sára ní sùúrù pẹ̀lẹ́ mo ò rí fọkànbalẹ̀ ọlọ́run ó ṣe é wo ọlọ́run tí òjò yan sí òníjọ́ wọn ó kú àgbo ní ẹsẹ̀ máa ń wí pẹ̀lẹ́ ọlọ́run ló dínú rẹ̀ bẹ́ẹ̀ lágbára ọlọ́run ó sì bí wẹ́rẹ́ ni pẹ̀lẹ́ pẹ̀lẹ́ báwo ni sóti má tún takú kalẹ̀ já máa lọ àbí ṣé kí n pe nọ́ọ̀sì kan máa bọ̀ ni tí ẹ̀já máa lọ ni já máa lọ ni pẹ̀lẹ́ pẹ̀lẹ́ o àgbà nǹkan wo náà nù pẹ̀lẹ́ bó ṣe máa ń rí nìyẹn pẹ̀lẹ́ wẹ́rẹ́ ló bí lágbà. ìyá máa jẹ mí o. ìwọ lọ́dà mo ṣe torí tó lọ ìwọ lọ́dà máa jẹ mí o. tẹ́gbẹ́ láàárọ̀ tinú mi sì dúró lọ ìwọ lọ ṣàánú mi o. ibo wa ni mo ti fẹ́ bẹ̀rẹ̀ báyìí ibo mo ti fẹ́ bẹ̀rẹ̀ ọmọ ọlọ́mọ. ọlọ́ láti jọ ẹ̀. ẹ̀dá mi. Bàbá àbèjì kí ló dé? Ẹ pẹ̀lẹ́. Àdúró tèmi fún ẹlẹ́dà. Ló pè mí jàre ká láti wọlé ọmọ yahoo tó ló fẹ́ sẹ́ńdì owó àìsí ìdòwò kò owó wọlé yẹn aláti òjò jàre ó fẹ́ fún bíṣọ̀pù mi. Jáde dé ayé àmọ̀ pàdé òun ayé òun pàdé ayé àmọ̀ pàdé òun o. àkàndá ò súré tètè kó máa lọlé o torí ewu ń bẹ lóko ló ń gẹ́ bàbá láńlọ́ọ̀dù rẹ dúró jayé ó ti ń gbìyànjú àti pàbúrò rẹ o àmọ́ ìṣẹ́jú mẹ́ta péré ló kù fún ọ láti gbẹ̀mí àbúrò rẹ là àmọ́ wá gbọ́ o kó o tó délé gbìyànjú láti wá kànga kan kó o bominú rẹ̀ bó o bá ti wá délé kó o wọ́n omi náà sí gbogbo ilé òun ni àṣekágbá ètò rẹ̀.
Adúní.